mo sì wá ẹ wá jókòó mo ń dọ́dọ̀ yín náà ẹ lọ́mọ tí bá a sí náà ni ṣe rí láti ìgbà tí mo ti máa wá oúnjẹ ń bí ni ọ̀rọ̀ kan ti ń gbé mi lọ́kàn tí mo fẹ́ sọ mi ò wá mọ̀ bí mo ti fẹ́ sọ mo tún wá padà wá rántí òwe àwọn Yorùbá tán ní àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ torí pé kò ní dáa kó jẹ́ pé ńgbà tẹ́ bá kú màmá àròjọ́ nídìí sàárè yìí. kí ló ṣẹlẹ̀ mo pẹ́ sinmi táwọn ta ní bá máa kú tí kú bá wùn ikú ẹ̀ lè máa lọ kẹ́ kó ṣì kẹ́ kó rí burúkú yín lọ. ẹ mọ̀ jáfẹ́ pé bára wa lò ó. nǹkan tó gbà ni. ọ̀dà ẹ jẹ́ ń lọ sí ibi tí mò ń lọ gangan bí mo ṣe rìn lọ mo kàn jáwọnú orin Dékúnlé Gold ni. kí ló wá sọ ń bẹ̀. nínú track yẹn ó ti pẹ́ tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ Ṣadé. èwo náà àwọn Ṣadé. ọjọ́ ń lọ ọ̀sẹ̀ tó ń bọ̀ ni máa pé 40 ò Ṣadé o. ẹ tí pé 40 lẹ tún ṣe rádaràdà báyìí bọ èwo náà àwọn Ṣadé lẹ fẹ́ kẹnu sí gangan. àwa méjì náà lájọ wà bí mo fẹ́ mọ Ṣadé jẹ. ẹ fẹ́ Ṣadé jẹ. bẹ́ẹ̀ni. ẹ dẹ̀ nígbà bẹ́ẹ̀ lọ́run mo pẹ́ dànù ṣẹ́ tí wọ́n ní ẹgbẹ́ mi àtàparí ni. irọ́ lórí pé kákan mọ́. sọ́wọ́n lè pọ́n ṣe yín ṣá. irọ́ èmi kàn fẹ́ràn lẹ̀ pa ni ò kì í ṣe pé kíní I wan ask you out. ẹ sìn wí gan ẹ fẹ́ràn lẹ̀ pa ẹ nípa alápò ìjà yẹn máa dẹ́ni lẹ̀ pa ni. ẹ sìn wí ni. ilẹ̀pọ̀ ọ̀nà Abẹ́òkúta. ó ń pẹ́ ẹ máa parẹ́ ni ẹ ń ṣí ni. tí ẹ gbọ́ náà wọ́n ń fún ẹ lówó oúnjẹ kọ́ ni. láì sájà. ó sọ pé ẹsẹ̀ kí mo mọ̀ àbí. ó ti sọ mí dẹni tán bọ́ tí ń bọ́ ajá nù. ó ń bú ẹni ẹ tó ń bọ́ ajá kí ló fẹ́ fi bọ́ mi. èmi náà sì ni mo ní sẹ́tì mo ṣe for the full iṣẹ́ kí ló ń ṣe brọ́dà mi. mi kàn ti ṣe freedom ni. o ò lè ṣe freedom. fashion ni mi. ó máa sàn lọ ni o lè ṣe freedom fashion yẹn gangan ó máa sàn lọ ní ṣe freedom wá brọ́dà mo sínwìn gan. ṣé kí pé bá mi di rẹ̀ sí mo crazy gan mo lélẹ̀ gan ó sínwìn ni. ẹni ráìsì gangan ó ti lọ Arsenal kí ni ẹ bá ti gbígba pàrágà èmi ò. tó bá tún bá mi try èrè yìí máa. sorry ẹ bá ti gbígba pàrágà èmi ò ẹ má bínú. o ṣáyọ ni kí ló forí burúkú fún ẹ. ó tiẹ̀ tí. ìwà àtàwọn òwò mo kéré lójú ẹ ni. ẹ má bínú. ó sínwìn ni. ẹ má bínú. dídé kó jádàánù kúrò bí. mi ì tẹ́ ẹ mọ̀ ṣe bọ́nà bí mo gbà wá. bàbá wèrè. ẹ má bínú. òun rẹ̀ ń wọlé.